Ibrahim Muritala Adékanyè ní sọdún lónìí. Apá of Lagos ẹ̀kú ọdún ò lónìí. Àṣẹ̀ṣàmọ́dún ọdún ayọ̀ láti ìjọ máa ṣe. Nínú owó nínú ọlá, nínú àìkú baálẹ̀ ọ̀rọ̀. Ọkọ alájà Táyìbá Ọmọ́tọ́lání. Ọmọ́tọ́lání of France. Ẹ sọdún èyí àjọ péjú ṣe tẹ̀mí ní. Bàmí Ìṣọ̀lá bàbá ọlọ́dún. Bàmí Ìṣọ̀lá tó fẹ́ wá fẹ́ràn ẹgbẹ́ wa. Ìṣọ̀lá ọgọ́ tí pẹ́ ní ọgọ́ rẹ̀ ń ṣẹ́. Ìṣọ̀lá abú owó. Ibú owó àgbọ̀n ọ̀gbìn owó ńlá ní fínẹgbẹ́ láàrin agbo. Ìṣọ̀lá náwó bí ẹni tẹ̀wọ́ owó onítẹ́lọ́ọ̀rẹ́ àbùkù oníkan ọlọ́mọ onípa ọlẹ́kùn. Ìrì owó ń rí ọmọ. Ìrì àìkú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀. Bọ́ bá dàmọ́dún àjọ fà ìkú dẹ́gbẹ̀rà ni. Orí gbogbogbò orí ewu. Ilẹ̀ gbogbogbò ilẹ̀ àwọ̀ ọ̀sà. Bàmí apá of Lagos ìdí gbogbogbò ń dídí kàrẹ́. Adé afúnigúnnugún tí ń ṣàwọ̀ wọn lóde ògbókúmòrò. Bàmí Ìṣọ̀lá nugúnnugún yìí kú léwe. Dandan ìwọ kàṣà ìdarúgbó. Igúnnugún kì í kú léwe. Ọ̀dàgbà ọ̀dàrúgbó Ìṣọ̀lá mi ó borí ọ̀tá lé. Ó borí ọ̀tá òde. Ọ̀tá tí bá wá ń lé tí ọba dúdò ni ó gbé lọ. Ẹ̀jẹ̀ mi ni ẹ kí n gbọ́. Ẹ̀jẹ̀ mi ni ẹ kí n gbọ́. Ìṣọ̀lá ewé ayò. Ewé tú méje. Ìtúná nìkan tún ẹ ṣe. Ìfàná nìkan fà ẹ́ mọ́ra. Bó ṣe ń ṣọjọ́ ìbí. Apá of Lagos. Bó ṣe ń ṣọdún lónìí. Ọdọọdún ní sápòrúwé. Ọdọọdún lè rù wá wá. Apá ìgbàlè rẹ̀ á rojú. Àwo ilé rẹ̀ á lékún. Àlìkùrá ní ẹ ṣàárẹ̀ o. Wájú lọ láre ó sì máa lọ. Ẹyẹlé ọwọ́ wà. Apá of Lagos. Ẹyẹlé ọwọ́ wà. Ìṣọ̀lá. Ẹyẹlé ọwọ́ wà. Ẹyẹlé ọwọ́ wà. Ogún ọdún lónìí ó. Ọwọ́ wà ní ìwọ wà. Ẹyẹlé ọwọ́ wà. Ọgbọ̀n ọdún lónìí. Ọwọ́ wà ní ìwọ wà. Ẹyẹlé ọwọ́ wà. Bàbá apá of Lagos ẹ̀kú ọdún ò lónìí. Bàbá ọlọ́dún. Àṣẹ̀ṣàmọ́dún àjọ péjú ṣe tẹ̀mí ní. Ìrì owó rí ọmọ. Ìrà ikú balẹ̀ ọ̀rọ̀. Bó bá dá àmọ́dún àjọ fà ikú dẹ́gbẹ̀rà ni lọ́wọ́n bá. Lọ́la síwájú ẹ̀dá ọba mọ̀mọ́ tí ń jó ṣẹ́ ńlá. Bàmí Ibrahim Muritala Adékanyè ẹ̀kú ọdún. Bàbá apá of Lagos àṣẹ̀ṣàmọ́dún àjọ péjú ṣe tẹ̀mí ní. Ọ̀rọ̀ tí ń pa yín lẹ́rìn Ọlọ́run oníjó jásẹ́kún. Bàmí Ìṣọ̀lá wá dílé àwọn bàbá rẹ̀. Ìṣọ̀lá ọgọ́ tí pẹ́ ní ọgọ́ rẹ̀ ń ṣẹ́. Ìṣọ̀lá bàbá ọlọ́dún. Ìṣọ̀lá abú owó. Ìṣọ̀lá náwó bí ẹni tẹ̀wọ́. Ọkọ Ọmọ́tọ́lání of France. Àṣẹ̀ṣàmọ́dún àjọ péjú ṣe tẹ̀mí ní. Ọkọ Táyìbá ti ṣe bẹ̀lẹ̀ kọ́kọ́ ó tó dé. Àlọ́wọ́ dílé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Òró nílé gbogbo èèyàn tí ó rẹ̀ bẹ̀ ká sì jọ lọ. Ẹ̀bì òró ara orí mi. Dáná pagún ọmọ apagún jẹ́ ògúnlé. Òró mọ dálẹ̀ mojè kúrú. Òró mọ dálẹ̀ mọ́jà àkàrà.
àwọn adìrẹ ẹ̀rà ni oró ti gbọ́gbọ́n mi náà dé. bójúmọ́ bá ti mọ́ wọn a máa jẹ ní pópó ọlọ́fíà. torí ọlọ́fíà lòṣòro kúkú jẹ́lé bàbá yín. òrómọdálẹ̀ mojè kúrò òrómọdálẹ̀ mọjá àkàrà. àṣẹ́sàmọ́dún ajọ́ péjú ṣe tẹ̀mí ni. bá mi ìsọ̀lá bẹ̀ níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀. sẹ́mọ̀ pẹ́lẹ̀ yọ ọmọ dínà ọmọ ni. bá mi ìsọ̀lá wádìílé àwọn yeye rẹ̀ tó bí ọlọ́mọ. bọ́n ṣe ní Ìkòròdú bẹ́ẹ̀ wọ́n lè kó. Ìkòròdú ọ̀gá ọmọ ìlú kú mẹ́dẹ́mẹ́dẹ́. àwọn ọlọ́mọ ọmọlẹ̀ afẹ́lẹ́jà. Ìkòròdú ọmọ eríwù. Ìkòròdú tí ọ̀la láàárọ̀ ọ̀gá ni wọ́n ń pera wọ́n ní àwọn yeye rẹ̀ tó bí ọlọ́mọ. ẹ̀yin ló máa ṣàlè jẹ̀jẹ̀ bí ẹni tí oróbìnrin rí. bí ogún bí ọgbọ̀n aya ń bẹ̀lẹ̀kùn ní àwọn yeye rẹ̀ tó bí ọlọ́mọ. ẹ̀yin lọ́mọ yúnmuyúnmu lóró òkè nọ̀mùnọ̀mù lóró òkun. bá mi apá of Lagos àṣẹ́sàmọ́dún ajọ́ péjú ṣe tẹ̀mí ni. Èkó tún níyàn máa rómi sálẹ̀ gbẹlẹ̀gbẹ́. Èkó ló lómi, Èkó ló lòkun, Èkó ló lọ́sà, Èkó ló lédè, Èkó lọ́la lákàndó tí ń bẹ nínú omi, Èkó ló lẹ́ja. ẹ̀yin ọmọ pé Básùmátọ̀ ní tèkó jẹ́. bàmí apá of Lagos èèyàn tí ó rè kó ẹ pé ó bomi sùúrù mú ni. ẹ̀yin lọ́mọ Kútèrè òòṣà ní ẹ̀ṣẹ̀ ẹ má ṣe Kútèrè. bàmí Ìṣọ̀lá apá of Lagos òòṣà gbòbí Kútèrè gbòdìdí orí lọ́wọ́ ẹni. ẹ̀yin lọ́mọ àrídẹ̀sọ̀pọ̀ lé ọmọ àtùpàdì gẹ̀rùn. ó ń jó wọn lọ́wọ́ àwọn tí ń jó lọ́wọ́ ni wọ́n fi ń banu. èmi ń bẹ lọ́dọ̀ ọba bá mi. ẹ̀yin lọ́mọ torí ìlẹ̀kẹ̀ mọ́rùn gúngùn wálé ayé. àṣẹ́sàmọ́dún ajọ́ péjú ṣe tẹ̀mí ni. bẹ́ẹ̀ ṣe wá sọdún èyí nínú owó nínú ọlá nínú ẹ̀kú baálẹ̀ ọ̀rọ̀. gbogbo àwọn ọ̀rẹ́ yín lónìí máa kí yín pé ẹ̀kú ọdún ò lónìí. Alájà Àdìsá ti Ìdíbodò wọ́n kí yín. wọ́n lẹ́ẹ̀kú ọdún. wọ́n ní kó nípa Ṣọlá àrùn oníṣẹ́ Ṣọlá. ẹ̀yin ọ̀rẹ́ méjì bí ọmọ bàbá èṣù oníyàyàn ọlọ́mọ onítú yín ká. tí mò ń kí yín wọ́n ní ẹ̀kú ọdún. àwọn ẹni àṣẹ́sàmọ́dún ọdún ayọ̀ láti ìjọ máa ṣe. erin Jamiu yín kí yín. ìjọba Ségò àwọn náà lẹ́ni fọdún èjì ṣàṣemú. àgálì pọ́ìsì náà yín kí yín. wọ́n ní àṣẹ́sàmọ́dún ọ̀la nínú ẹ̀kú baálẹ̀ ọ̀rọ̀ ni. èmi àpèkẹ́ àjọba tọ́babìnrin apẹ̀sálẹ̀ yóò bá. èmi náà ń kí yín pé tọ́ba dàmọ́dún rí owó rí ọmọ rí àìkú baálẹ̀ ọ̀rọ̀ kọ́yálé kó wá. àṣẹ́sàmọ́dún àjọṣe mi tọ́lá towó tọmọ. Èkó lókun lọ́sà ẹ̀yin lọ́lọ́hùn fún. Ìṣọ̀lá Èkó lókun lọ́sà